In the beginning, God created the heavens and the earth. The earth was without form and void, and darkness was over the face of the deep. And the Spirit of God was hovering over the face of the waters. And God said, "Let there be light." And there was light. Don't stop, don't stop.
Eje ki agbadura. Baba dupe lowo yin fun akoko wakati isoji mi na. Eje nse wakati adura. Asi dupe lowo yin tori pe e ma ngo wa nigba gbogbo. Nitori na Oluwa bi a ti n gbeke wa le yin ti a o si ma kibe lati gbadura si lati gbade igba baba e fi aanu yin han fun wa ni oruko Jesu ni oruko Jesu lati gbadura now I want to go into making us to know that when we are praying we should make everything louder. Nítorí náà mo fẹ́ kí èyí kó yé wa wípé nígbà tí a bá ti ń gba àdúrà ká jẹ́ kí ọ̀rọ̀ sísọ wa àdúrà wa kó lọ sókè. And that is why we are looking at Proverbs at Jeremiah 17:18. Báyìí a ó lọ wo ìwé Jeremiah orí ìkẹtàdínlógún ẹsẹ̀ ìkejìdínlógún. And the title of our prayers is paralyzing evil hands. Àkòrí ohun tí a sì fẹ́ fi gbàdúrà ní ìrọ̀lẹ́ ni yíya ọwọ́ ibi láró. Proverbs 17:18 says, "Let them be confounded that persecute me, but let not me be confounded. Let them be dismayed, but let me not be dismayed. Bring upon them the day of evil and destroy them with double destruction." Ìwé Jeremiah orí kẹtàdínlógún ẹsẹ̀ kejìdínlógún kàwé wípé jẹ́ kí ojú ti àwọn tí ó ń ṣe inúnibíni sí mi ṣùgbọ́n má jẹ́ kí ojú tì mí jẹ́ kí wọn ó dàmú ṣùgbọ́n má sì jẹ́ kí èmi ó dàmú mú ọjọ́ ibi wá sórí wọn kí o sì fi ìparun ìlọ́po méjì pa wọ́n run. We look at Psalm 35:1. A lọ wo ìwé orin Dáfídì orí ìkarùndínlógójì ẹsẹ̀ ìkíní. Psalm 35:1. Ìwé orin Dáfídì orí ìkarùndínlógójì ẹsẹ̀ ìkíní. "Plead my cause, O Lord, with them that strive with me. Fight against them that fight against me." Olúwa, gbógun ti àwọn tí ó ń gbógun tì mí, fi ìjà fún àwọn tí ń bá mi jà. And as we pray, we need to rally, shout, and make God to hear from above. Bí a ó sì ti lọ láti lọ máa gbàdúrà, mo rọ̀ wá pé kí a kígbe ká gbóhùn wá sókè bí a ó ti máa gbàdúrà sí Ọlọ́run. In Proverbs chapter 18, nínú ìwé òwe orí ìkejìdínlógún. Proverbs 18, ìwé òwe orí ìkejìdínlógún. Verses 20-21. Ẹsẹ̀ ogún sí ẹsẹ̀ ìkọkàndínlógún. Proverbs 18:20-21. Ìwé òwe orí ìkejìdínlógún ẹsẹ̀ ogún àti ẹsẹ̀ ìkọkàndínlógún. Verse 20 says, "A man's belly shall be satisfied with the fruit of his mouth." Can you hear that? "And with the increase of his lips shall he be filled." Ẹsẹ̀ ogún kàwé wípé ọ̀rọ̀ ẹnu ènìyàn a máa mú inú rẹ̀ tutù. Ìbísí ẹnu rẹ̀ ṣáà ń gbọ́ báyìí. Ẹnu ìbísí ẹnu rẹ̀ ni a ó sì fi tù nínú. When we cry unto God, nígbà táwa bá kígbe sí Ọlọ́run, and God hears from above, tí Ọlọ́run sì gbọ́ láti òkè wá, oh, it fills our life. Èyí yóò kúnnú ayé wa. Then verse 21 says, "Death and life are in the power of the tongue, and they that love it shall eat the fruit thereof." Ẹsẹ̀ ìkọkànlélógún, ikú àti iyè wà nínú agbára hàn. Àwọn tí ó fẹ́ yóò jẹ èso rẹ̀. And so therefore, when we are praying and we speak louder, oh, it goes back to God, and God will easily hear us. But when we begin just to shake our mouth like Hannah was doing, and Eli thought she was drunk, then it will not be appropriate. Then the devil flies when we begin to pray. Nítorí náà ẹ̀wẹ̀ nígbà tí a bá ń gbàdúrà mo rọ̀ wá kí a lanu wa kí a sì kígbe sókè kí Ọlọ́run ba lè gbọ́ ṣùgbọ́n ká má ṣe ṣe bí ti ìgbani tí Anna tó ń gbàdúrà tó sì ń jẹnu wúyẹ́wúyẹ́ nígbà tó ń jẹnu wúyẹ́wúyẹ́ yìí wòlíì Eli rò pé ó ti mọ̀ tí yóò ní nítorí náà mo rọ̀ wá kí a gbàdúrà
And that is why God says in Psalm 50 verse 15. Ese mi na ti so fun wa ninu iwe orin Dafidi ori adota. God says in Psalm 50 verse 15. Ninu iwe orin Dafidi ori adota ese ikarun ni ogun. God speaks to us again. Olorun tun ba wa soro ni ile. Call me upon and call upon me in the day of trouble. I will deliver thee and thou shalt glorify me. Ki o si ke pe mi lojo iponju. When somebody is paralyzing your hands not to even achieve anything, it's an enemy. When you cry, God will hear. When do we pray these prayers? We pray when we feel. And for those who feel they are being suppressed by hosts of darkness. Nigbati abani irire tabi imore lara ipe a nteri okun wa ba nipase agbara okukun. When you pray this prayer, you can nip in the bud the growth of evil powers which may lead to a major disaster in your life. Nigbati abasi badura yi tabasi so oju abe ni ko papa nipa idagbasoke awon agbara okukun yo lo yo so nipa ajalu nla eti o wa ninu aye re. You need to rise against all evil hands. Onilo ki o jide ki o si gbogun ti awon owo ibi ninu aye re. Through your fervent and importunate prayers. Nipa se adura bigbona ati nipa awiyanu adura re. In Psalm 140. Ninu iwe orin Dafidi ori ogoje verse 4. Ese ikerin. Psalm 144. Iwe orin Dafidi ori ogoje ese ikerin. Keep me, O Lord, from the hands of the wicked. Preserve me from the violent man who have purposed to overthrow my goings. Oluwa eyin ese ikerin. Oluwa pa mi mo kuro lowo eniyan buburu. Yo mi kuro lowo okunrin ika. Eni ti o ti pinu re lati di irin ni subu. Verse Psalm 9:16-18. Oyin Dafidi ori ikesan ese ikeni dinogun titi de ese ikeji dinogun. Psalm 9:16-18. Oyin Dafidi ori ikesan ese ikeni dinogun titi de ese ikeji dinogun. Verse 16 says, the Lord is known by the judgment which he executed. The wicked is snared in the work of his own hands. Again, seller. Amo Oluwa nipa idajo ti o nse nipa ise owo eniyan buburu ni a o fi dekun mu. Verse 17 says, the wicked shall be turned into head, and all the nations that forget God. Ese iketa dini ogun awon eniyan buburu ni a o da si isa oku ati gbogbo orilede ti o gbagbe Olorun. And verse 18 says, for the needy shall not always be forgotten. The expectation of the poor shall not perish forever. Ese keji ni ogun nitori pe a ki yo gbagbe awon alaeni lai lai ireti awon talaka ki yo sigbe lai lai. The wicked is destroyed by the works of his hands. Awon onise bi won yi ni won ma ku nipase ise owo won. As you continue in this prayer, all evil hands in your life will be paralyzed, and what they do against you will begin to work against them. Bi a se tesi waju ninu adura yi gbogbo owo ibi ninu aye re patapata ni a ma ya ni aro ati pe ohun kan to ma si se lodi si o patapata nipa ise won ni a o parun. In Isaiah 44. Ninu iwe Isaiah ori ikerin le ni ogoji. Verses 24 and 25. Ese ikerin le ni ogun titi de ese ikarun di ni ogbon. Isaiah 44:24. Iwe Isaiah ori ikerin le ni ogoji ese ikerin le ni ogun. Thus said the Lord, thy Redeemer, and he that formed thee from the womb, I am the Lord that maketh all things, that stretcheth forth the heavens alone, that spreadeth abroad the earth by myself. Ese ikerin le ni ogun. Bayi ni Oluwa olurapada re wi ati eni ti o mo lati ijo mo lati inu wa. Emi ni Oluwa ti o se ohun gbogbo ti o nikan na awon orun ti o
ti mo si tikara mi ti aye. Verse 25 says that frustrated the tokens of the liars and make diviners mad, that turned wise men backward and make their knowledge foolish. Ese karun di ni ogbon eni ti o so ami awon eke di asan ti o si ba awon alaposhe lori je ti o da awon ologbon pada ti o si so imo won di were. Evil hands tend to suppress and overthrow people's progress. Awon owo ibi eti won te eyan lori ba ti won si n gba joba lori itesiwaju awon eniyan. Proverbs 6:17. Inu we owe ori kefa ese iketa di ni ogun. Proverbs 6:17. Iwe owe ori kefa ese iketa di ni ogun. We discover that a proud look, a lying tongue, hands that shed innocent blood. Ese iketa di ni ogun. Oju igbiraga, etike, ati owo tin ta eje alaise sile. Psalm 26:10. Ibu orin Dafidi, ori kẹrin di ni ogbon ese kẹwa. Psalm 26:10. Ibu orin Dafidi, ori kẹrin di ni ogbon ese ikẹwa. In whose hand is mischief and their right hand is full of bribes. Ni owo erin ti iwa ika nbe, owo otu won si n kun fun abetele. Psalm 15:4. Ibu orin Dafidi, ori karun di ni ogun ese kẹrin. Psalm 15:4. Ibi orin Dafidi, ori ikanu ni ogun, ese ikerin. These are wicked people, in whose eyes a vile person is contemned, but he honored them that fear the Lord, he that sweareth to his own heart and changeth not. Ese ikerin, eyi ni awon eyan buburu, ni oju eni ti eniyan keyan di gigan, sugbon a ma bu ola fun awon ti o beru Oluwa. Eni ti o bora si ibi ara re ti ko si yi pada. These evil hands form evil weapons against God's children. Awon owo ibi wonyi o ma mu ohun ija ibi lodi si awon omo Olorun. But all their weapons cannot prosper in our lives. Sugbon gbogbo ohun ija won ki yo se rere ninu aye wa. Isaiah 54:17. Iwe Isaiah ori kẹrin le ni adota ese keta di ni ogun. Isaiah 54:17. Iwe Isaiah ori ikẹrin le ni adota ese iketa di ni ogun. No weapon that is formed against thee shall prosper, and every tongue that shall rise against thee in judgment thou shall condemn. This is the heritage of the servants of the Lord, and their righteousness is of the us of me, saith the Lord. Ko si ohun ija ti a se si o ti yo se nkan, ati gbogbo awon ti o dide si o ni idajo ni iwo o da lebi. Eyi ni ogun awon iranse Oluwa lati odo mi, ni ododo won ti wa, ni Oluwa wi. Was anything that any devilish person or wicked person does, we war against them. Ohunkohun ti eyan keyan tabi eyan ibi ba se si o yo pada si ori won. For their devices shall be disappointed. Nitori pe a o doju ti ise arekereke won. Their hands cannot perform their enterprises. Owo won ki yo si le se rere. All the satanic handwriting against our lives shall be destroyed by the blood of Jesus. Gbogbo akosile ise ota lori aye wa patapata ni a ma parun pelu eje Jesu. So as we begin to apply these truths to our life, all evil hands working against us will be paralyzed in Jesus' name. Nitori na bi a o ti ma lo awon oro otito yi si inu aye wa, gbogbo owo ibi eti o sise lodi sinu aye wa patapata la ma so di aro ni oruko Jesu. Let us pray. E je ki a lo lati lo gba adura. We want to confess the scriptures. A fe lo jewo oro Olorun. What the Bible say, want to confess it in our lives and it shall be so. A fe jewo oro Olorun, ohun ti oro Olorun so yo si ri be inu aye wa. In Galatians chapter 3. Inu we Galatia ori iketa. Galatians chapter 3. Iwe Galatia ori iketa. Verses 13-14. Ese iketa la titi de ese ikerin la. Galatians 3:13-14. Iwe Galatia ori iketa ese iketa la titi de ese ikerin la. Galatians 3:13-14.
ìwé Galatia orí ìkẹta, ẹ jẹ́ ká wo ẹsẹ̀ kẹtàlá títí dé ẹsẹ̀ ìkẹrìnlá. Galatians 3:13 says, Christ has redeemed us from the curse of the law, being made a curse for us. What is written, curse is everyone that hangeth on the tree. Christ ti ra wa pada kuro lowo egun ofin, eni ti o fi se egun fun wa, nitori ti a ti ko pe ifibu ni olukuluku eni ti a fi ko sori igi. Verse 14. That the blessing of Abraham might come on the Gentiles through Jesus Christ, that we might receive the promise of the Spirit through faith. Ese kerinla ki ibukun Abraham ba le wa sori awon kefiri nipa Christ Jesus ki awa ba le gba iliri emi nipa igbagbo. And also Galatians 6:17. Bákan náà wẹ̀ ìwé Galatia orí ìkẹfà ẹsẹ̀ kẹtàdínlógún. Galatians 6:17. Ìwé Galatia orí ìkẹfà ẹsẹ̀ ìkẹtàdínlógún. From henceforth, let no man trouble me, for I bear in my body the marks of the Lord Jesus. Láti ìsinsìnyí lọ, kí ẹnikẹ́ni má ṣe yọ mí lẹ́nu mọ́, nítorí èmi ń ru àpá Jésù Olúwa kiri ní ara mi. Then you have to pray. Báyìí ó wà lọ láti gba àdúrà. Since Jesus has died on the cross for me. Níwọ̀n ìgbà tí Jésù Kristì ti kú fún mi lórí igi àgbélébù. And has taken everything that would disturb me from receiving my goodness from God away. Èjẹ́ pé ó sì ti ṣe ìmúkúrò ohunkóhun tí ó lè dí mi lọ́wọ́ láti gba èrè mi tó ti mú kúrò. And therefore has given me the blessings that are due to me. Nítorí náà ó ti fún mi ní àwọn ìbùkún èyí tí ó tọ́ sí mi. From now I say, láti ìsinsìnyí lọ, in the mighty name of Jesus, ní orúkọ ńlá ti Jésù, let no wicked man deki ko ma se si enikeni, or wicked woman, ko ma se si okunrin bi or wicked spirit, tabi emi bi, trouble me anymore, ko ma se yo mi lenu mo, because Jesus has sacrificed his life for me, I am free from all the attacks in the mighty name of Jesus. Tori pe Jesus Christ o ti fi ara re rubo fun mi, nitori na emi tayo, emi ni obinira ko lowo gbogbo awon fakofo ota ni oruko Jesu. Any power then that rises against me, gbogbo agba kagbara to ba dide, when Jesus has died for me on the cross of Calvary, nigba ti Jesu Christ ti ku fun mi ni ori igi agbelebu, and the all causes had left me, ti gbogbo egun si ti kuro ni waju mi, all such powers shall be buried in the name of Jesus. Gbogbo rufe awon agbara be ni a ma po won mole ni oruko Jesu. In Jesus name we pray. Ni oruko Jesu lati gba adura. Then we begin to pray right now. Lekan si bayi o wa lo ma gba adura bi eleyi. Every time table of the enemy. Gbogbo alakale eto awon ota. Against my life. Lodi si aye mi. What are you waiting for? Ki lo ohun ti e n wo? Be destroyed in Jesus name. E ma di piparun ni oruko Jesu. Every time table of the enemy. Gbogbo awon alakale eto ota. Oh, had been written by the enemy against me. Èyí a ti kọ lòdì sí ayé mi. This timetable you are in trouble. Gbogbo àlàkalẹ̀ tó yí ẹ wà ní wàhálà. Oh, what are you waiting for? Kí ló ohun tí ẹ ń dúró dé? Be destroyed by fire in the name of Jesus. Jí pípanu pẹ̀lú iná ní orúkọ Jésù. Oh, and let my goodness come in Jesus' name. Jẹ́ kí ire àtayọ̀ mi kó máa tàn mí wá ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ Jésù láti gba àdúrà. Every evil assignment of the enemy. Gbogbo àwọn iṣẹ́ ọ̀tá lórí ayé. Over my life. Lórí ayé mi. Over my business. Lórí owó. Over my education. Lórí ẹ̀kọ́ mi. Over my marriage. Lórí ìgbéyàwó mi. And so on. Àti bẹ́ẹ̀ lọ. Be terminated in Jesus' name. Òpin kó dé bá yín ní orúkọ Jésù. All evil assignments of the enemy. Gbogbo iṣẹ́ tí a ti gbé lé ikọ̀ àti ìrìnjò sàtánì. Over my success in life. Lórí àṣeyọrí mi nínú ayé yìí. What are you waiting for? Kí ló ń tí ẹ̀ ń dúró ṣe? Kí ló ń tí ẹ̀ ń dúró wò? In the mighty name of Jesus. Ní orúkọ ńlá ti Jésù. Be terminated. Ẹ máa di pípanu. Be terminated. Òpin kó dé bá yín. Be terminated. Ẹ máa di pípanu. Be terminated. Òpin kó dé bá yín. In Jesus' name I pray. Ní orúkọ Jésù ni mo ti gba àdúrà. Every evil spiritual vehicle. Gbogbo ọkọ̀ ẹ̀mí búburú. Assigned to war against me. Ètò àti yàn láti máa gbógun tì mí. By the devil. Nípasẹ̀ Sàtánì. Receive the fire of God. Ma gbaná Ọlọ́run jẹ. And crash in Jesus' name. Kí o sì forí ṣánpọ́n ní orúkọ Jésù. Receive the fire of God.
Crash in Jesus' name. Spiritual vehicle. Spiritual vehicle. Spiritual vehicle. Oh, where my name is written. To visit me at night. I stand against you by the fire of the living God. Let all these vehicles receive the fire of God and crash to pieces in the name of Jesus. Lord, send your fire to the root of my problems. Destroy and purge everything that has been affecting my name negatively in Jesus' name. Fire of God. Fire of God. Fire of God. Get to the root of my problems now. Get to the root of my problems now. Destroy and purge everything that has been affecting my life. That affect my life negatively in the name of Jesus. In Jesus' name. I receive all my stolen virtues. I receive all my stolen virtues. In the hands of the enemy. In the mighty name of Jesus. All my virtues. All my goodness. All my joy. Every other thing that has been stolen by the enemy. You're my enemy. You are in trouble. As from today. You are in trouble. Oh, let the fire of God begin to pursue you and destroy you. Release my righteous now. In the mighty name of Jesus. In Jesus' name I pray. All inherit demonic spirits in my life. What are you waiting for? I don't need you. I don't need you. I don't need you. You are first to my life. You are first to my life. You are first to my life. Oh, fire. Fire. Catch them and be burnt to ashes in Jesus' name. In Jesus' name we pray. Every unprofitable covenant. Horse. And associated problems. Of my life. Break. Ma fo break ma fo se break ma baje by fire pelu ina break ma fo by fire ma baje pelu. Oh, Jesus has carried my cause. Jesus kisi ti ru egan mi lo. Oh, he has carried the problems of my life. Jesus ti gbe gbogbo wahala lori aye mi o ti gbe won lo. Why do you worry me, Satan? Satani kire le to si fi yo mi lenu. I command. Mo pa ni ase. All covenants and curses. Gbogbo majemo ati gbogbo awon egun. And associated problems. Ati gbogbo awon wahala ko jo papo ti ko le. Begin to break now. Bere si foda na lowo lowo yi. By fire. Pelu ina. In Jesus name. In Jesus' name I pray. Every strong man. Every strong woman. That attached to my life. Receive the finger of God right now. And receive the fire of God in the name of Jesus. In Jesus' name we pray. Fire of God. Descend on every troubles of my life in Jesus' name. Fire of God. Fire of God. Fire of God. Descend on every troubles of my life in Jesus' name. Oh, those powers that will not make me happy. Those powers that want to detain me just on
a ground. Gbogbo awon agboro ta ti o fe so mi mole si ori le pepe. What are you waiting for? Ki wa lo ti en duro de. Have you forgotten Jesus has died for me on the cross of Calvary? Abi e ti gba bi pe Jesus Christ ti ku fun mi lori Calvary. You troubles of my life. Iwo ti yo aye mi lenu. In the mighty name of Jesus. Oruko lati Jesus Christ. Begin to be troubled. Abiyo lenu bayi. Begin to be troubled. Ayo lenu. Begin to be troubled. Abe si yo lenu. In Jesus name I pray. Oruko Jesus mo ti gba adura. Your powers. Eyin agbara rising against me. Ti en gbogun ti en ni de si mi. At night. Ni ogojo oru. God will destroy you. Olorun yo pa yin run. God will destroy you. Olorun yo pa yin run. You shall stumble. E ma subu. You will not prevail over me again. Oh, ni bori mi mo. You shall be ashamed in the name of Jesus. Oju yo ti ni oruko Jesus. Your witchcraft powers. Iwo ayin agbara je. Rising against me at night. Ti en ni de ja si mi na ko. Oh, what are you waiting for? Olorun ti en duro de ki en do se. Be destroyed. Ma di pipanu. Stumble. Eshubu. Stumble. Ema shubu lule. Stumble. Ema shubu lule. And be cut into pieces. Kasi ge isi wewe. You will not prevail over my life again. Eh, ni bori aye mi mo le. You will not prevail over my children again. Eh, ni bori awon mo mi mo. You will not prevail over my husband again. Eh, ni bori oko mi. You will not prevail over my wife again. Eh, ni bori aya mi mo. You shall be ashamed in the name of Jesus. Oju yo ti ni oruko Jesus. In Jesus name I pray. Ni oruko Jesus ni mo ti gba adura. I remove myself. Mo yo ara mi kuro. From evil damnation of the enemy. Kuro ninu iparun buburu ota. In Jesus name. Ni oruko Jesus. I remove myself. Mo yo ara mi kuro. From evil damnation. Kuro ninu iparun buburu. Of the enemy. Ti e ti se ti ota ni. In Jesus name. Ni oruko Jesus. In Jesus name we pray. Ni oruko Jesus mo ti gba adura. You my enemies. Eyin ota mi gbogbo. Disperse and perish in Jesus name. Ema ni before kakiesi ma parun ni oruko Jesus. You my enemies. Eyin ota mi gbogbo. God knows you. Olorun mo yin. Disperse. Ema foka. Perish. E parun. Disperse. E foka. Perish. E parun. In Jesus name. Ni oruko Jesus. In Jesus name I pray. Ni oruko Jesus mo ti gba. Lord. Oluwa. Let your movement work against every deeply rooted problem in my life. Oluwa jowo. Je ki ririn re iwa laye re ki o be si sise lodi si gbogbo agbara ota. Oh, every deeply rooted problem. Gbogbo wahala ti o ti ni gbogbo. Every deeply rooted problem. Gbogbo wahala to si ni gbogbo jiji inu aye mi. That has been stuck into my life. E je pe a ti gbe wo inu aye mi lo. By forces of darkness. Pelu agbara ipa okuku. What are you waiting for? Be destroyed by fire in the name of Jesus. Ina Olorun ko ma pa yin oruko Jesus. Be destroyed by fire in the name of Jesus. Ina Olorun ko ma pa yin oruko Jesus. Be uprooted. Ise yin. Be uprooted. I am the people too. Be uprooted. E ma ni fifa. Be uprooted. E ma ni fifa. Be uprooted. Apanyin ti. From my life. E pa yin ti ko laye mi. Jesus name. Ni oruko Jesus. Every problem. Gbogbo wahala. That originated from evil tongues. E je pe o ti ni ifidi mule. Oh. Every problem of my life. Gbogbo wahala aye mi. That originated from evil tongues. E je pe o jade latari ahon ibi. Be cancelled. Apagile yin. I'll be paralyzed in Jesus name. O pagile yin ko si ma di yaro ni oruko Jesus. Jesus name I pray. Oruko nla ti Jesus mo ti gba adura. Problems of evil perpetrators of my life. Gbogbo eyin wahala onise bi inu aye mi. Oh, return to the senders in Jesus name. Pada si aya en to tayin jade ni oruko Jesus. Evil perpetrators. Gbogbo eyin wahala lati odo onise. Every problem you have deposited in my life. Gbogbo wahala ki wahala yi je ti yan laye olu lati wonu aye mi lo. Back to you. Mo da pada si odo re. Back to you. Mo da pada si odo yin. Back to you. Mo da pada si eyin ra yin. Back to you. Mo da pada si odo re. In the name of Jesus. Ni oruko lati Jesus. In Jesus name we pray. Ni oruko Jesus lati gba adura. No hands of evil powers. Iwo owo awon agbara ibi of my life ori aye mi. Break by fire now in Jesus name. E ma baje nipasẹ ina loruko Jesu. Hands of evil powers. Owo awon enibi. Hands of evil powers. Owo awon eyin enibi. Be burnt by fire. Ina Olorun ko ma jo yin. Be burnt by fire. Ina Olorun ko ma jo yin. Be burnt by fire. Ina Oluwa ko ma jo yin. Be burnt by fire. Ina Olorun ko ma jo yin. Break by fire in Jesus name. Kini Olorun ko ma ba yin je loruko Jesu. Stronghold of powers of Jezebel spirits. Gbogbo ogun idile ati agbara emi Jezebeli. Water spirits. Awon agbara omi emi omi. Spirit husband and wife. Ati awon oko ati aya orun. I discharge myself. Mo yara mi para mo yara mi kuro ni ayin. From you now in Jesus name. Mo yara mi kuro ni odo yin lati akoko lo ni oruko Jesus. Spirit of Jezebel. Emi Jezebeli.
killer spirit of Jezebel. Àwọn ẹ̀mí tí ń pa irun tí ń ṣe ẹ̀mí Jezebeli. Water spirits. Àwọn ẹ̀mí omi. And spirits of spiritual husband and wife. Àti ọkọ ọ̀run àtayá ọ̀run. What are you waiting for? Kí ló ń tẹ wá ń dúró ṣe? What are you waiting for? Kí ló ń tẹ ń dúró ṣe? I cut you off my life. Mo ya yín kúrò náà yé mi. I separate you from my life. Mo yàrá yín kúrò náà yé mi. By the fire of the Holy Spirit. Pẹ̀lú inú ẹ̀mí mímọ́. Holy Ghost fire. Inú ẹ̀mí mímọ́ o. Burn them off. Má jó wọnú. Burn them off. Má jó wọnú. Destroy them. Má pa wọnú. Burn them off. Má jó wọnú. Destroy them. Má pa wọnú. Burn them off. Má jó wọnú. Destroy them. Má pa wọnú. In Jesus' name I pray. Ní orúkọ láti Jésù mo ti gbàdúrà. Every completed evil work of the enemy. Iṣẹ́ ọ̀tá ta ti parí inú ayé mi. Every completed work of the enemy. Iṣẹ́ ọ̀tá ta ti parí. Over my life. Lórí ayé mi. Be destroyed. Máa di pípanu. And let all the evil return to the senders in Jesus' name. Kí a sì mú gbogbo iṣẹ́ bí kí adarí rẹ̀ padà sí ọ̀dọ̀ ọ̀tá tí ó tá jáde ní orúkọ Jésù. Let the enemies die. Jẹ́ kí ọ̀tá mi jẹ́ kó máa kú. Let them die. Jẹ́ kí wọ́n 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 máa kú. In Jesus' name I pray. Ní orúkọ Jésù mo ti gbàdúrà. My father. Bàbá mi. My father. Bàbá mi. By your spirit. Nípasẹ̀ ẹ̀mí rẹ̀. I put to flight. Mo mú kí àwọn ọ̀tá kó máa fò lọ. Every troubler around my family and church in Jesus' name. Gbogbo àwọn tí ń yọ ayé mi lẹ́nu, gbogbo àwọn tí ń yọ ẹbí mi àti ìjọ mi lẹ́nu, bóyá mo fún wọn sí ojú ọ̀nà báyìí, ẹ máa sá kúrò lórúkọ Jésù. Oh, begin to receive the fire of God. Ẹbẹ̀ sí gba iná Ọlọ́run sára. Begin to receive the arrow of the living God. Ẹbẹ̀ sí máa gba ọfọ̀ Ọlọ́run sára. You will not prosper. Ẹ ò ní ṣe rere. You will not prosper. Ẹ ò ní ṣe rere. You troublers of my life. Gbogbo ẹ̀yin tí ń yọ ayé mi lẹ́nu. You troublers of my family. Gbogbo ẹ̀yin tí ń yọ ẹbí mi lẹ́nu. You troublers of my church. Ẹ̀yin tí ń yọ ìjọ mi lẹ́nu. In the name of Jesus. Ní orúkọ láti Jésù. And by the name of Jesus. Àti nípasẹ̀ orúkọ Jésù. You will not progress anymore. Ẹ̀ ní tẹ̀síwájú mọ́. Be terminated in Jesus' name. Iṣẹ́ yín kí ó dópin ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ láti Jésù mo ti gbàdúrà. O Lord. Olú. Cause the noise of strangers. Ẹ mú kí ariwo àwọn àjòjì. And enemies. Àti àwọn ọ̀tá. To stop. Kí ó dáwọ́ dúró. In my household. Lórí ìdílé mi. Or in my environment. Àti lórí ẹbí mi. In the name of Jesus. Ní orúkọ láti Jésù. Noise of strangers. Ariwo àwọn àjòjì ènìyàn. Strangers are enemies. Àwọn àjòjì ènìyàn àti àwọn ọ̀tá. Enemies I have not invited. Àwọn ọ̀tá tí a ò fìwé pè. Enemies I have not recalled. Àwọn ọ̀tá tí èmi ò ti ẹ̀ Turning themselves into rats. Èyí jẹ́ pé wọ́n yí para wọn dà láti jẹ eku. Turning themselves into birds. Láti sọ ara wọn láti para wọn dà láti dá nǹkan mìíràn. Turning themselves into any other thing. Èyí tí wọ́n yíra padà láti dé ejò tàbí láti dá nǹkan mìíràn. From today. Láti òní yìí lọ. From today. Láti òní yìí lọ. From today. Láti òní yìí lọ. I inject you. Mo kọ̀ yín sílẹ̀. With the poisons that kill rats, birds, and so on, in the name of Jesus. Látò ní ìlọ mo kọ̀ yín sílẹ̀ nípasẹ̀ àwọn májèlé tí ń pe okun tí ń pa ejò tí sì ń pa àwọn ọ̀yin bíi báwọn ní orúkọ Jésù. So be destroyed in Jesus' name. Nítorí náà ẹni píparun ní orúkọ Jésù. In Jesus' name we pray. Ní orúkọ láti Jésù láti gbà. I refuse to agree. Mo kọ̀ láti gbà. With the enemies of my life. Láti gbà pẹ̀lú ọ̀tá ayé mi. I cannot agree with you. Èmi ò lè wà ní ìbámu pẹ̀lú rẹ mọ́. I cannot agree with you. Èmi ò lè gbà pẹ̀lú rẹ mọ́. Because God has not sent you to come to my life. Torí pé Ọlọ́run ò rán oníṣẹ́ láti wá sínú ayé mi. So therefore. Nítorí ẹ̀wẹ̀. Be thundered in the name of Jesus. Àrùn Ọlọ́run kó sólù ọ̀pá ní orúkọ Jésù. Be thundered in the name of Jesus. Àrùn Ọlọ́run kó sólù ọ̀pá ní orúkọ Jésù. Be thundered in the name of Jesus. Àrùn Ọlọ́run kó sólù ọ̀pá ní orúkọ Jésù. Die. Máa kú. Die. Ẹ máa kú. Die. Ẹ máa kú. Die. Ẹ máa kú. And be buried in Jesus' name. Ẹ máa kú kí a sì gbé yín fún mọ́lẹ̀ ní orúkọ Jésù. Na lastly. Báyìí ní ìgbẹ̀yìn. Coronavirus. Ìwọ kòkòrò corona. Depart. Máa yà kúrò. Depart. Máa yà kúrò. From my house. Kúrò ní ilé mi. From my home. Kúrò ní ẹbí mi. From my country. Kúrò ní orílẹ̀-èdè mi. And world at large. Àti lórí àgbáláyé lápapọ̀.
all effects of your power. Gbogbo abajade agbara re. Be paralyzed in Jesus' name. Oni yiyaro ni oruko Jesu. Coronavirus. Iwo aisan corona. You are a stranger. Adoji ni o je. In the mighty name of Jesus. Ni oruko nla ti Jesu Kristi. We don't want you. A o fe omo. Depart from my home. Ma ya kuro ninu ile mi. From my family. Kuro ninu ebi mi. From my country. Kuro lorilede mi. And from the world at large. Atu kuro lorilede wa lapapo. All stubborn effects of your power. Gbogbo abajade ibi to sori kukun. Oh, be paralyzed and destroyed in the name of Jesus. Ma ni yiyaro ki o si di parun loruko Jesu. In Jesus mighty name we pray. Ni oruko lati Jesu alagbara lati gba adura. Amen. Amen. Father, in the name of Jesus, we thank you. Baba, noruko Jesu adupe lowo yin. We have cried unto you. Ati ki gbe soke si yin. Evil ones, they don't rest. Awon orise bi yin won kin si mi. For this purpose, Jesus came to the world to destroy the works of the enemies. Nitori eyi ni Jesu Kristi omo Olorun se wa sin aye lati pa ise otun. And so therefore I cry unto you. Nitori na baba, ati gbe soke si o. Every desert spirit. Gbogbo awon emi tin gbe nu asale. Hey, every evil spirit. Gbogbo awon emi buburu. Every demonic spirit. Gbogbo awon emi demoni. Every power that says, no, I will not go forward. Gbogbo agba kapa to le wi pe emi o ni tesi waju. Physically and spiritually. Nipa tara tabi nipa ti emi. I send them back into the prison of God in the name of Jesus. Mo ran won pada sinu ewon Olorun ni oruko lati Jesu. Because the Bible tells me. Tori ke Bible so fun mi wi pe no evil factions against me shall prosper. Ko so ohun da ko nja ti a se si mi ti o se rere. From today. Lati oni yi lo. Every evil you have planned. Gbogbo ise ibi ki ibi ti against me. Eje ti se lodi si. Against my household. Ti se lodi si ebi. Against my church. Ti se lodi si. Against my work. Ti se lodi si ise mi. Against my children. Ti se lodi si awon omo mi. Ah, and against my loved ones. Ati eje ti se lodi si awon ololufe mi gbogbo. Shall not prosper. Won ko ni se rere. You will die. Kiku ni o ku. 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 Oh, and the glory of God will shine in my life. Ogo Olorun yo si in my life. Yo faraun na aye mi. In my life. Yo faraun na aye mi. In my life. Yo faraun na aye mi. You can shout. O le kipe. It has no meaning. Ko ni itumo. You can do anything. O le so nkohun. It will not function. Ko ni se ise. You can cry and do any other thing as from now. O le suku ko si kipe soke ko si so opolopo awon alasa koko yi lo. We sink you. Ile aye yi yo si ro yin mi. You will all perish. Gbogbo yin pata le ma pa. You will all perish. Gbogbo yin pata le ma pa. Why? Because Jesus my savior has died for me on the cross of Calvary. Ki ni redi re so pe Jesu Kristi mi olubala mi o ti kun fun mi ori igi. He has made himself a curse. O ti mu gbogbo egun na o ti ba aye. So that no curse will come upon me. Ki egun ke gbogbo kokan baba sere lori aye mi. And the blessings of God has been sent upon me. A si ti mu ki ibuko Olorun ki o da le mi ni ori. All wicked spirits. Gbogbo aye mi buburu. What are you waiting for? Destruction. Ipanu. Destruction. Ipanu. Be destroyed. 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 In Jesus mighty name we pray. Ni oruko nla ti Jesu alagbara lati gba adura. Amen. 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 Jesus. Amen.